2010 ni mo kọ́ ní orí ọ̀fẹ́ láti rí wọn. Nígbà yẹn Masoyinbo tá à ń sọ yìí Fabilola là ń pè. Masoyinbo yìí kì í ṣe ọ̀rọ̀ ní o, ọ̀rọ̀ ọdún ẹgbàá ọdún ó lé méje ní 2007. Ọdún ẹgbàá ọdún ó lé mẹ́wàá ni mo ṣàbápàdé wọn. Ọjọ́ tí mo kọ́ máa rí wọn, wọ́n ní kí n wá sí Dolphin ní Ìkòyí. Ìgbà tán rí Fabilola nígbà yẹn Masoyinbo mo ti ṣe, mo fi hàn wọ́n. Wọ́n pe Tony Subai, wọ́n wà ní France nígbà yẹn, pé ITV, pé wọ́n ti rí ọgbọ́n àpilẹ̀rọ kan tó jẹ́ wípé ó máa la gbogbo ayé já, tó máa sọ ẹni ìdúlówó, tó máa sọ wọ́n pọ̀ èmi gan tí mo ní gan wọ́n ní ọdún yẹn ni o. Títí di ọdún tó kọjá tá a wá bẹ̀rẹ̀, ẹ wo ọdún ẹgbàá ọdún ó lé mẹ́wàá sí ọdún tó kọjá tá a bẹ̀rẹ̀ Masoyinbo, wọ́n dúró tì mí. Wọ́n rí dájú pé bàbá mi ti dé ẹ̀yà bọ̀. Títí di ọdún yẹn wọ́n dúró tì mí. Látọjọ́ ta ti ń ya Masoyinbo ní iléeṣẹ́ wọn ò gba ìpínì lọ́wọ́ wa, wọn ò gba sílè kan lọ́wọ́ wa rí. Wọ́n tún ní kí àwọn tó ń bá mi ṣiṣẹ́ kán tún máa sùn sí ilé wọn lọ́fẹ̀ẹ́. Wọn ò mẹyẹ tó ṣú mí, wọn ò mọ̀ mí láti ibì kankan. Wọ́n á tún máa fún mi nímọ̀ràn. Ìgbà tí èmi ò fẹ́ràn YouTube, mi ò fẹ́ràn gbogbo, mo já fẹ́ kí n máa kọ́ èdè Yorùbá ní orí ẹ̀rọ ayélujára mi, kí n ra máa ṣe nǹkan mi. Wọ́n kàn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi, wọ́n ní ó yá, ṣé ò ya wèrè lọ sí YouTube? Mo dẹ̀ pé àwọn tájọ ń ṣiṣẹ́ ó yá, wọ́n ti ní ká ṣe ẹ̀yà wèrè náà ẹ lọ sí YouTube. Ṣẹ́rí nǹkan tó wá di nǹkan tá à ń ṣe lẹ́yìn nǹkan tá a bá mọ̀ ṣe. Alágbẹ̀dẹ tó ń mú mi lójú kan ó lè pẹ́ o. Agbada mélòó ni kò sí omi nígbà tí wọ́n wẹ̀ wọ́n. Nígbà ọ̀gbẹ́lẹ̀ láyé àgbàgbà, nígbà ọ̀gbẹ́lẹ̀ bàbá àrùn ní ìgbà ọ̀gbẹ́lẹ̀ lọ bí wọn irú ọṣẹ amọ́rí. Olùjẹ́ kó mọ́ wọn lórí ọba ọṣẹ amọ́rí ni irú kọ̀ǹkọ̀ ìwó náà fi wẹ̀ wọ́n. Ìwẹ̀ra náà pè kí ṣe kọ̀ǹkọ̀. Ìwẹ̀ra náà fi wẹ̀. Ìwẹ̀ra ó dáa, ẹ parí òwe yìí. Tí n bá ṣẹ̀yìn tẹ́lẹ̀ ẹ jẹ́ ká parí ẹ̀. Ẹ̀wọ̀n wọ́n rèé ta fẹ́ parí, ẹ jẹ́ kó parí ìjà rìn wa náà. Àjà ṣáàjà ni. Ó yá owó wo. Ìjẹun báyìí. Àṣẹ̀ṣẹ̀ wọ́n ológbò ní jìyà. Tó bá dàgbà tó wá pèkúté. Ó ní oògùn kan tó máa fi ta onígbà ìrọ̀lá fún parí ẹ̀rẹ́. Ọmọ tó bàbá aláwo ní ẹ̀kọ́ fi pamọ́ ni. Bẹ́ẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba aláwọ̀ àbí ọba tó bá rẹ̀ dé gbogbo ìdílé gbogbo ènìyàn. Aláwọ̀ àgbà. Kí ni Yorùbá ń pè ní ọ̀pẹ̀dẹ̀? Ọ̀pẹ̀dẹ̀ ṣé eléyìí tó ń ṣe orí orí ìtàgé? Eléyìí tó ń kọrin. Olófòfó. Olófòfó.